bọ̀ lòsì bá ẹ̀ nígbà tí mọ́tò ń bọ̀ láti ilẹ̀ tó wá dojúkọ òkè fún accelerate nìyẹn. Wọ́n á bọ́ láti 50 láti 40 ni, wọ́n á bọ́ sí 50, 60, wọ́n á bọ́ sí balance, wọ́n á bọ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nínú tí bàbá wa ẹlẹ́mọ̀ṣọ́ tí wọ́n ń jẹ tí wọ́n. Come on!
And yes, I'll be smile. One and a howler, one and a quarter, in love and then a sea. And I put along, what will I see? I get to know Babati and Yoma. One of the Kaluku, pass off for to deliver. Babylon of Oni, Alaji was Suleiman, Elemaso, Atiche Pogamo, Amako Sibi, Afisele Wukobo, Wafani, Niyani, Elama Dolom, Oki Morana, Asho Suma Giti, Olo Nege Manega Lai Lai, Asa Isidu Yuma Dasi Milagba Olo, Nana Bawana Timbo Niyona, Mokwe Amaja Wa, my time knows another corner. I was a man, we are keeping a team bomb. But I'm a very Mama wa awon lori elemo so
ki gbogbo awon omo alahaja shifau atoke elemoso mo ki gbogbo awon omo alahaja shifau aike elemoso bakan na ni mo ki gbogbo awon omo alahaja bakan na ni awon omo alahaja pasai fun yin baba awowo shadini oro allah akbar and can you emo wile israel ki won mo wile ki won ma ora ha ba alaji wa ba tun di oloko adam allah hayatahu era alaji wa baba tun di oloko Oko Oba to se alaji we lemo so ni Ah ko ni pa je ma je ma da to push me na you tell me I you madasi eni gira alaji to bi la hawla wala quwata illa billahi alali lazim inti la ni won fun mi ba e je ki won mo bo ni da gidi ba ibi so ba wa e da ko e je ki won mo bo asika gidi ba ni anti wa kudurot elemoso anka wana anka oyori da won shefo wa wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh baba wa baba tun di waloko e mo wile e mo ra mo je kan wa ma oruji fara wa me da ku fure se wa jowo olohun oba ita bi wa ko fure oba be ni wa da ku kan da ku fure olohun oba ita bi wa le ku ope lo yi to se fun aye ke an to ma lo All on the
Asefu la lazima. I'm not going to be able to do it.